Tafsili Rayanu Tafsida Hiru Amin Asisiyaratu Walmaghusillati Amalat Qadibasarani Bima la yudirikul basaru Abukaka Rabbi Lilislami Takadimi Ya طالب العلم والإسلام سير لهما فيدا من الحصل ريان تفصيد هيرو أمين السيارة والمغسل التي عملت قد بصراني بما لا يدرك البصر أبوكاك ربي للإسلام تخدمه دوما وبالحق على الأهداء تنتظر الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اداك مجاكي كوبو واشي آمين آمين ايجوكو واي يو كون كاتوكو سينو baba muslimi ti wa nu joko yi be ni christian na wa ama gogo wa olohun kan na la npe gogo wa si wa papo ni bi ami christian ami ni o si muslimi ami la si awon ti won ba ti won laye ti won question kan awon ba laye awon le mo sa mi wa ni ase lenu won lohun ama wa papo eyin christian ati muslimi ami jo ni ti wa baba wa ri be e ja se amin amin olorun ba ke aba wa la bi agba amin awon to bi won afa won awon to bi alfa olorun ba ke won amin olorun ba ke aba wa la gege amin awon to bi won alfa won awon to bi alfa won olorun ba ke won amin baba won ni ba si agba yi awon to se won le awon ebi won awon aran won olorun ba ke won amin ilu padan la wa yi I'm Benny Odo Abdul Latif. In Sojobi. Baba wa shef imamu le bada. Ati gogo imamu rati riyati bi. Atawa alfa komani ke wune gogo le bada. Olorun ba si dada fun wa. Amin. Maje won naja pada si bu. Amin. Awon afa ta wa pala dugo yi. Àwọn ni wọ́n ní àdúgbò wọn dákan ọlọ́run mọ́ bá àdúgbò yìí jẹ́ máa yín lọ́wọ́ amín mọ́ tú àdúgbò yìí máa yín lérí amín bá a tọrọ fún yín ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà amín ọlọ́jọ́ mi jókòólẹ̀ jókòó bí èyí tí ń wò mí hùn ọ̀kan káwọn èyí tó máa wò mí bàbá bọ́tò kú òun bẹ́ẹ̀ mú. Olojo bi wa si mi oni po mo ka fe bi o lere odomodun melo loni itaku de sokale lodo e ba n gbe mike fun pe odomodun melo ko dije ko gigi n to ma wo ma re kini bo afide won bo le o 47 ah omo mi ti e ni omo ju o lo fi fi ah nge se gbe re rara iwo wa lowo je mi lo di ablati odomo odun meta di laadota mo wa be bi o lere iya re ati baba se won be won ti ku o elakun yin te ba saroye elakun e fara bale tori olohun fara be ba selesin wa elakun a fi jesu be yin elakun e listing ẹyin tẹ bá sì sí àyàálẹ ẹ dákun ẹ wà nǹkan kọfà ẹ afẹ ké kùránì ẹ dákun bẹẹ bá rí dẹbi kọfà ẹ sún aṣọ yín mọkè ẹ kọwọ bọ ẹ fàdébi ọrùn yín
Quran won ti wa eke ka ma wo yan oloyan rede rede ba won yin ya wahida mo pe wo Olorun oba ya wahida itakure naam in to ba jo la fi we un eku epa in lojo ko si e liri ya wahida fi mulkihi antal ahadu walaqad alimtu bi annaka al faridun samad walaqad alimtu bi annaka al faridun samad ah olodo la wayi ambe nile are olodo ama abdul latif odomodun meta jila dota 47 years olo tun ninu 47 olo osi ninu 47 ablatif lolodo olo waju olo eyin mo wa fe bi o odun melo loku to fi kuri ya wahida fi mulki antal aadu ablatif oni birthday olojo bi lolodo 47 to lo yi olo awon kan omo to nse ninu e 47 to lo yi ablatif lolodo olo awon kan ohun pe mo fe dabi lagbaja ninu 47 yi olohun to wa pon onise ngi lowo omo kan se omo kan je omo kan mu laila esin to da omo gun ama mo fe bi o lere ablatif 47 loda laye bayi mo be bi o meta lo wa ku ni to fi dagbere baye mewa lokunrin to fi dagbere baye olojo bi won gbodo dunnu ekun olojo bi fojo bi esun ya wahida e na ba gba olohun ye e je ma se birthday te ma pa maru tele ri obi mefa okorin nkan se yin ni e gbadun ni be mo wi awa kala je awon ni ba aje egbo kenun ri o ya temi ko benu aja ba ya janu nti o ya temi o si ya wahida fi mulkihi antal ahadu itakure naam eyan do mo 80 odun 80 years e wa gbe moto de beni tin se 80 years eni omo gun moto omo re didirin wa ra jeep wa daddy e mo gun jeep daila ogorin odun se n to ku ko ma ranu olohun se n da sati bo tan mi o da bayi awon mo ni mo bi se won se rire leyin mi bayi in to ye olojo bi nu e wa ra yin toni esun kan wa be ba wa so ojo bi e le taye currency o ga wa e ma ba ya se ra yin omo to le atomo toro e ma bi jinra won se n to kanu o si dake ya wahida se dake fi mulki antal ahadu odomo odun mewa olohun pa o ma dupe ablatif odogun odun olohun pa o ya ma dupe odogun odun ablatif lolodo ah iya ati baba omo se won o si laye mo eni eleni ohun ni wa jese won lowo bayi ablatif and your babu lo wo ise ya re ninje ya wahida fi mulki antal ahadu ablatif lolodo eni oba sore fun ise baba re ninje ya wahida fi mulki antal ahadu ablatif ojo bi toni 47 ya bo ni batiri ki ya re o wa lori joko ko da so fun won loni baba re o wa lori joko ko da so fun won loni ka wa pe olojo bi in the dobale pa won to bi o pe mo dupe modomodun meta dile adota laye loni owa ma se lati oniya laye ma baba o si laye ma ya wahida fi mulki antal ahadu ele ba gbo ojo bi ye won ni aba yin nu je ni mo ba gbo ojo ba understanding to pe ni birthday allah a pale fun ni e ba nu je ni 47 kilo ku to lo awon kan di 47 ni won do lo si be ni won ni kankan mo a
awon kan lo lo ati botan wa won ro pe yo da ni lo baje ni gbogbo aye mo ke won jiwo ko yi e wa ti botan won wa n pe won so television aye wa mo pe ase jiwo ko ko ni da fun yin la ilaha illallah ebi para lu gomina ndevila o se vila bi o bi enu pump omi ero iya je osise eyin kan wa lo load owo sinu ile ato wa gberu eleyi to load owo sinu ile yi eyin papa wa ni no yo lo court court ni wa dajo kawon o da ida ewo nigeria ewo ile de nigeria mubaraku kairo nbe nu keji disin bi ba bo court won sin gbe sinu keji won fin so fun wa ko sewon eyin nigeria be ba ko je tan e wa mu fi lo fi e se bi enu pump omi ero e tun ma wa yan laarin wa eyin o le to ye ka won kini ton ton won yin ba pa won o pa yin mo lo ka won olomo ti won mu ti le se ti na ko won roga eyin roga ta ko ko le nge bi laaki laarin wa ta ko yin gbogbo e di wa ju olohun olohun o bere eni kan ji owo ko hard currency won lo banu yara la ilaha illallah muhammad o do e gbeta wa ni gbogbo olubadan yi enawo yi sibe e se mo ki won nawo si en wa nbe lowo enikan oso ablati 47 lo da yi eni oro ba ndun afa mc eni oro ba ndun ayi boro lo je en tete ma lo tori ka won o bere awon afa ka won o bere ti awon afa toto kini igale ablati ori wa bi o lere odo mo odun mewa ipato nbe lo ma gegere iya re apon o awon wo ni edapo ejela edapo yin te babula ti bu soro yi mo fo olohun be yin okunrin yi mo fa lugrani dio e fun mi ni ogbon seju e ma dodu e ma edapo ah be ti da kejeje yi gbogbo yin e ni ti mo pe olohun ti o fi mo da yin lo amen ayi oro lati soro ablati 47 years awa ni birthday ni badan ile are olodo 47 ona majina odun mewa abada guri ogun odun won si fenikan logun odun lewon ogbon odun won si fenikan logun odun pe yo fi se won enikan wa dogoji odun won si fenikan logoji be ni oku si won tun wa fi ewon si bisa are re pe in se won lowo o logoji odun abladi fu wa di 47 meta di la dota ori in lo 50 emi ti koja 50 ama ni so n to le tori eyin te mo ko itan mo koja 50 dada ama mo bi olohun pe ise re ni je ifun mi la afia mo je mo pe mo do mo 60 mo je mo pe mo do mo 70 amin amina olohun si gba mo le duro bayi di ale mo bi elomi dani yo dari sodo yem kem ni gbogbo n tẹ́ra bá tọrọ àbáṣì lọ́lọ́wọ́ ó ṣe fún ẹ̀yin tẹ́ ẹ bá birthday ẹ mú ti yín lọlé àbá àti ṣe wá sí ó mú ti ẹ̀ lọlé ní 47 gbogbo wà yìí mo fẹ́ bí yín lérè ikú wo ni ó pa wá omi ni ó gbé ẹlòmíì lọ́nu wa níyì nísìnyí bẹ́ẹ̀ láàrin wa níyì omi àjàgbé tó ń yà fún lójú ọ̀nà kéèké tásìkò tọ́lọ́hún kọ́ ni ó pa ẹlòmíì wọ́n tu ẹlòmíì tí ń wà báyìí tí wọ́n bá fọ́ọ̀nù tí wọ́n tó bá búlù ẹ̀ wọ́n ti bá fi kíní kan ara kó lè mọ sáyìn ọkọ ní ọ̀pá kò sì tí ì mọ̀ kì í tásìkò ibẹ̀ nu wa yìí yóò sùn sínú ilé ara ẹ̀ báyìí ìyàwó rẹ̀ yóò jìtì honey sweetie ọ̀dàbọ̀ ó tún di jọ́ọ̀lì kìámà ablati fi wádìí 47 mọ́ bọ́ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run alhamdulillah njọ́ tí agbẹ́tì Abdulrasaq agbẹ́tì tó bá gọ́vùnà tó kú ọ̀nbẹ́ tí jẹ́ ọmọ ògbómọ̀ṣọ́ yìí akálà ẹ̀ṣẹ̀hún Abdulrasaq agbẹ́tì tó bá ṣèjọba njọ́ fi ń ṣe bẹ́ẹ̀ de èmi ni wọ́n pe akálà náà bẹ́ẹ̀ ń jòkó jọ náà mọ́ wá ní bàbá tó bí wọn ò tí ì júwe bàbá rẹ̀ fún mi tó fún mi pé ah bàbá wo ni bẹ́ẹ̀ de ni mo ní Abdulrasaq ìdílé lọ́dọ̀ balẹ̀ láàrin yago wọ́n wá dọ̀ balẹ̀ fún bàbá yẹn mo ní dúpẹ́ fún wọn bí ọba bí ọ ìwọ lè máa kálà dípò tó wàá jẹyàn ẹyin ìyá wa tẹ ẹ bí wa bàbá wa tẹ ẹ bí wa ẹyin tẹ ẹ tọ́jú ìyá yín ọlọ́run ní ọ̀sán yín lè dá àmì ẹ̀ní kò ní dá fún yín lálẹ́ ọgbọ̀dọ̀ tọ́jú ìyá rẹ̀ ẹ wo wàhálà ìyá lára ọmọ ta ni sọ pé nígbà náà bí ẹ bá ṣe pé ọmọ kí lóbìnrin já mọ́ wéèrè eléré ikú èèyàn ní sọ bẹ́ẹ̀ obìnrin wúlò nù gbèsè ayé wa púpọ̀ bọ́n bá bọ̀ láti ta wiri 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 tọ́ bá jẹ́ ọkùnrin tọ́ wà responsible tí ẹ ṣe ti ń yàlẹ̀ káàkiri
ti n gbo bu kata le tin toju eme ti yawo re fere to na fere ko saja ti eje gbe ma je pupo na ti le ni to ba je ru okun ni be ko ba tin wole yawo re kokon wuju egbe dadi sola e se bayi wole kilode office bad le ni seri ya o so fun yawo re tori yawo daada lo ti ru loju e ba ko ba wole wa bi yawo ba gbe ndokan mi elekan ba di juko ko fese gba fere mu e so ko re ni 47 ewa wa won ya ewo wahala won eni ri e ba pe tin po wa si omo Musa ewo wahala ya tin di osun mesan oyun ninu ko ba wo lo awo seyin la ilaha illallah to ba wo lo awo sese to ba wo lo omi atun yo lo osun mesan ani ti setan osun mewa osun mokanla omo mi aheyin wa lati nu ye la ilaha illallah muhammadur rasulullah ewo wahala won ya wa lara wa lojo do mi gbe abla ti fo ni ya mo ko ni baba mo in ba do do ba le fun won lo ni pe ah e mo ku se lara mi pa mo to do mo nu ya in pon bi oro birthday amo ko mo to do mo ko to mo wa na ti pe se birthday ke to ma ara moto fun eyan se birthday 79 e wa ara moto fun eyan se birthday 81 eyan gbangba na won ko jeep ka le baba daddy ni kan ma gun inu ti na wan dun le n to ye ko ti le ko ma di pe ye mo di 78 la ilaha illallah se ba olohun dada ni abi ni ba olohun dada ohun na wa yo wa fi eri yo wa flashback awon awa to hun nu aye yo ma wa ru pe olohun o se n bo dada bayi in lo ni ba ba ti wo 40 to tin le le aye mo ni won on da free nu on wo ko to nu ba ba ti adi andi 50 something iru temi yi gbe oko segbe kan bayi gbe jika segbe kan bayi ma wa sare re ki si si la niyan to da pelu omo ni keji jenu ri omo bi o ba si o nisi binu ko so pe o se mi amo ti tan si ma tuju ka siyan era won oloyinbo awa na ninu ke awon oloyinbo na won ma po we won ni the best medicine in the world without any side effect is a smiling face awa na wa ninu ke basha satul wajhi atiyatu saniha dam Allah hayatakum ma tuju ka siyan en tin wa bo lodo re to ba ni to ba tuju ka si inu ri o du pe mo dodo won wallahi won welcome me dada ama to ni ri ka ti mo ba lo ah won se yan o won dide simi won tun simi tuju ka si yan ya wa ida mo pe wo olohun oba so ya wa ida fi mulki antal ahadu talode wa laqad alimtu bi annaka al faridu samadu la anta bi mauludi wa lasta bi walidi kalla kalla wa la alaka fil wara kufuwan ahadu kalla wa la alaka fil wara kufuwan ahadu ati waye araye wa asunkun waye olohun ma je asunkun ku ninu e ya wahida Abdul Latif olodo mo bo be lohun gbogbo to ku to lo laye ma je o lo pelu ekun fi mulki antal ahadu Abdul Latif orije to fi 47 ma je o toro je egbeyin to ku ya wahida fi mulki antal ahadu o beni ida ku ku nbe wala qad alimtu bi annaka al faridu samadu edakun baba se wa se ora fi wonle bi currency ba bere ma ba soro ya wahida ablati mo pe olohun fi mulki antal ahadu ah inu sense e inu agbara e inu ase e inu ofin e tantu olohun ya wahidan ya wahida fi mulki antal ahadu
ولقد علمت بأنك الفرد الصمد لا أنت بمولود ولست بوالد كلا ولا لك في الورى كفوا أحد كلا ولا لك في الورى كفوا أحد يا واحدا إبادة لوي إبادة جدي يا واحدا مو بوالو to do everybody loy pata pata iwo la se dawa iwa ye wa olohun iwo ni iwa ye wa wa olohun iwo ni idomi ideje idato olohun iwo ni iye wahida fi mulki antal ahadu ah gbogbo ti be ni aye ti ba gbe mi ni kini ka akoko emi ni si amanu akoko emi ni governor akoko emi ni imam akoko emi ni ladani akoko emi lo ni wa si akoko antara wa ni awon kan ti je ka to de be ye wahida fi mulki antal ahadu emi ni yawo akoko lodo oko mi ma tara re won fe le o to ba ya ya wahida abo mo pe wodo oba asoni o ni enikankan bo mo musa ti du oyi iru mi kun aye jantirere ni ya wahida abo wo olohun fi mulki antal ahadu itagure na'am ori pe in pe olorun lowo ni baba wa imamu agba wole adamallahu hayatahu mo si ti sadua awon ki won to de toro ma ke uje obalalu barika yo ko sadua imamu agba nu ilu to lo eh ibadan o si je le ti pe adu eni ti mo kokko se yin adu baba wa imamu agba ni be ni mo olorun ko ja ri won pe ki won dagba mi tin wo won yi won ti dagba amo ki won wa darugo bi baba wa ji mo ba tu darugo mo tu ba be lohun okun o tu di joku joku ama ko lohun ma fi alaafia gbeyin nu gugu e amin eyin te ba je badan tara e sa mi adu baba wa imamu agba amin e ba nke ina te na gan baba wa imamu agba ko lohun ma je won na ja pada si bu bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar wa salli li rabbika wanhar inna shaniyaka wal abtar amin e la ko be kin ma ri baba wa imamu agba loje en fe bo siwaju die tori gbogbo to ku tin loku bi iseju medogbon baba imamu agba mo be kin mo tin ri won bayi baba imamu agba olohun ko ba duro ti yin ni gbogbo ona amina ma si je kankan o se yin amin ijo ta mama mo ma ro ku eri waju olohun ninu keuta ke waju yin nu tori yin mama e rojo waju olohun olohun ni yo mo na di wuku la unasin bi imamihi injo na baba imamu le bada olohun je pass amina won na imamu mi amalaika fo ni eti ipe bo ti saye ni o saye rede rede ni wo to mo ti won ke soku la gogo oku oloku won ju won nu sare last na o ri kankan ke won si bi o je imamu won songo imamu mi won bi ba bakandi a ti mo gba te police won mo bakandi pupo amalaika fo imamu mi bakandi eyin enu o fon danu waju olohun baba ti jona da ko lo baba imamu le bada ati imamu lo ri na o da ko lo mo je pass yo amin wala la ilaha illa allah allahumma amin in ba wa wole bo an ke wu lowo ko je ki won bo ti e ka ki won gbo en ti be ni ati christian ati muslim e ni sheu sheu e tu wi kan si sheu e wele keta sheu ati ran barka ba on dadan kan ni alhamdulillah to ya wahidan ya wahida okay wala fi mulki antal ahadu nbi ati lono oba ti ole nikan waju ko si le nikan leyin wala qad alimtu bi annaka al-faridun samadu eya la salatu afani ha wala qad alimtu bi annaka al-faridun samadu emi mo ti gba pe wo olohun asoni o ole nikankan bi mo ti du oyin mo lomo aya mo la siwaju mo si ni leyin be leyin ko kan te n gbo wa si mi yin na
ama wo olohun o gbodo niru e obi ma enikan obi o la anta bi mauludin wala sabi walidin olohun obi ma enikan o si bi o nobody olebi wala mo woni ahlu an o lebi olohun ri woni ahlu la ilaha illa allah won la won ti mo se la ilaha illa allah won tori tolohun oke ta tan lo ko awon obirin ti won ku pajo to wa lohun ohun sewu won a bere la ilaha illa allah la o si gbon awon ta ya won ga lo bi se murida la ilaha illa allah o mo npe wo lohun popo ya a jabo le le la ilaha illa allah awon ko la nwi awon to se la ilaha illa allah tori tolohun awon le bi olohun ablati to ba wa wo tun to wo si loni la ilaha inu re ndu ke mo dupe olohun mo pe yan won da mi lohun awon mi tun bo lu bi ona bayi 47 years odun meta dile adota afaya ya ya pale kun ka ma lo ni tulo le omori ablati bo olodo kemi o ma fi aidin nasi kosi lo we eyan gbogbo baba wa jo ti won ni won lo gbegude won tan ara won ni won ti degun egun won ti jera nu sare gbegude ko soku mo le ni gbegude nibo ani baba kan wa lona oko jebu yo se gbegude yan ni ta so be baba to bi yala ya ti eda cameraman ta ku ko nbe je ma ri baba imamu ni ti wo won wa albarika ni camera wo ku nbe won yan bo be yan ah ai yo tu o tu lo te baba mo le olomo je omo yagbe latoju ago idele ehn tulul amri ma fi aidin nasi ablati bo olodo kemi ogun ko si lowo iyan bal tulul amri fi amri illahi ta lo tun de ah tori currency yo ti e mo wa re ewo to ani hu hu bi oga awon olopa nisin eh awon olopa wa na don je ode afun yin Ringan, Taila, Oloqua, Oloqua. I want to call one you want to, Oloqua. Oloqua. What is it? Yo, bye, Nure. Kilo, we? Ami? Allah ajal barika re opo amen afa ro le ti de eje nti ti pari ara mi ke mi oko nu oko ah iwo na sawo dandani o sawo ni iloni eh allah odi o ablati fudi ma alhamdulillah ama awon mo olorin won yi ama bi won ti se nkan na e ba si wo bi kan ibi o si je giriri eh lati ni ki mo kanju o ni farabalẹ se wa si mi ah baba baba ni be njoko emi o si ni da baba njoko era ku muslimi to ba be laare ago ye ni la ilaha illa allah la ilaha illa allah tai currency de nigba ta fe ta nsoro kemi ogun lowo ah omo marin o a n soro pe emi gungun to e to joko je blatibo lodo ore mi hun o di 47 years loni bo ti wa pale ko ti sokun dari a wa fe so tin je birthday fun be ba lo wa si o ye ke mo ri nkan mu dele pe ki la gbon nibi ablatif tin se birthday loni o eri tai correct ro ro yin ni o ti ke tan le olorun je o tun ma po si amen wala la ilaha illallah allahumma amin alaji blachi tulul umri kemi e yogun ma fi aidin nasi eyin ibada ko si lowo eyan bal tulul umri fi amri llahi kemi ogun ase olorun ni wa kam fata opo nu eyan tazunnu bi iltula li umri ama woluwa da ma pe ah emi baba yi ogun gan o ta ma wo be wa mata min gairi maradi yo si sunu le ko si ni re eri ori fo yo si ku wa kam sakimi
o si ponu alaisan eyin ibadan e lo awon hospital wa laye loni e ri elomi yo ma pe odun kedare ti mo ti wa ninu ward la ilaha illallah yo si pada lalafia nazun nabi ilmota ati ma ro pe lagbaja yi ah mo ti ri lori bed lo hospital yi yo ku ati ma ro be asha in minadari eri ya so goto asha hina minadari enta ati ro ku sini laila nyo batu ma lu aye lo bushiraka abal mauludi alaja bi toni abladi bolodo bushiraka erire re o bushiraka abal mauludi alaja bi toni abladi bolodo ni bada ah congratulations god is it ta fi umure o ton le kunu oju aye loni ala fa o kale aridi lori lele inna ziyadata li umri ori kemi eyan mo lekun be mi re tin lekun dairo jalilo fi duna ore to tobi ni inu aye wa yi 47 to ba tun ya ni se ori 48 to ba ya ori 49 to ba ya ori 50 emi ti ko ja 50 to ba ya ori 51 mo ti ko nbi hun to ba ya ori 52 in so mi mo abali mo oludi olojo bi asa aluka allah laka min allah taala abladi bolodo ni bada mo wa bo be lo mo bo toro gaga lodo olohun oba na kini ri tu la le umri bi rakai wala afia abladi mo bo toro tu la le umri kemi ri okun pelu pelegbele pelu alafia wa salamati fi hadhihi dunya ati kola kun waye ta wa nbe yi ko escape wa gbogbo ni majabu wa yunjika allahu min kulli asidi ma wa bo be lohun abladi bo lodo ma wo buhari musa bayi ma wo mi mo bo be lohun ko nbi abura mo ni keta tori oni keta adanwo ni o baba ni yawo e ni ni progress baba lo keta nu family ti e oni da o konida ba ma mo tinu wa ma se keta mo a kan be no ma sa so pe keta imam won ma se bi imam ba se e so fun imam be yan ba le so e so fa awon agba mo salasi won wa ni se be won wa tu mo salasi won to ba ti kefa ti ade le gboro sami eh imam won mo gangan ti e imam to ba waju alhamdulillah rabbil alamin arhamani rahim maliki yawmiddin ya karam ya kanan dan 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 o sa pari gbogbo e de ko gbo ami ko si lewe yin e gboro si ami ka ko se ti esinu ni o ma da mo tun lo di tenu mo tala beyin na tin tinu so si o kari ni beyin na tin tinu le awo si ten lo ko pan ti ko le ko taki pe ti kaka ki won di ka lu kutin senu olodum jo ra buru onikeeta wa yunji ka wa mi kulli shidati gbogbo ti le moyan ti won gbe baba mo ni ibadi se pete baba mani ibadi sojo bi leyin ojo bi to nse ilati olodum ye ori wa fakiri olodum mata olosi beyan ba to si yo jenti oda wa dikile beyan ba to si aya farabale ya sokoto beyan ba to si yo jenti oda ele ma ja je won ota e rin jina ni koda wo mu mi ota ota re o pe o pe baba kini e gbomi lo si aba ifun yin tan e ma se tan fe o si mu o ni to mu ore re lo won o lo mi nle yi ota re o si gun yata yo si gbe won wa gbe fun e je kun re dere de tin be lara yin o si pe iwo na kan olodun ni takun bo mi wi yo wa e wa duro ebu ti won bu ore re ti o je ti o ni bu ni o si kankan lowo e ti o je yi ablati laye yi to nse yi olodun ma je o ma lo toro je amin wa diqil aishi ise mi aye ba kunuku musufunya yo deru en ti o ye ko seru bobo be ron ablati bo lodo ta wa ba loni dakun olodun ma je fun pinpin oba o wa hammi wa fitinati ite je ma sadua e mo be ko ye ode be hasaritu la asuda hasaritu la hasuda min ali rusumi wa ali ijabi wa raini qulubi meri we ma kuntu illa ma sha rabbi min al madi hatta zaman al mashib
baba wa mama agba le bada ti won ko wa ngogun ta ngun na won je ko inu mi dun in kewu waju afa mi nu e ri para mi ya tai gore nji asan ko ope ko to de 10,000 funda ope ko to de mo ni ki n bo yin ayin ni mo si de ayin si o 10,000 da ki to mo baba si do en ti de bi adua o won so fun oni pe ope owo fine mo fe gba won en ti gbo adua o so pe teni oda ohun na ni koko wa ko wa mi o gba owo abo o so pe 1 2 ah ele yo pe okuri ah mo ni ya yo da o ka ko pe ni mo ba la fe ran owo wa fe aha ah emi ela be do lohun to bi Allahu akbar baba mama gba wallahi jani le pari be ba gbe owo dani bayi en ba ti wo bayi mama e to je ijani kan ni ko ma pari e ko lo do awon ti ba ma pari ja amo owo abu bon ba tin gbe baba mo ti mo e to je bi ti mo fe ran owo de ehin hasaritu la hasuda ablatif hasaritu la hasuda baba imam agba nile ibadan won ni kin toro fun pe olohun o ko so ni bi aburu oni keta amina ehin mina alirusumi elekeji run awa won la jo n gbe aye a si da won mo awa won la jo n kirun masalasi a si da won mo baba wa gba ama wa ama mo ti gban ba ba ti kirun fa won ni Allahu akbar imamu no olohun eleri igun ni eleri ire ni gbogbo won mo ko leyin iwo lo da won mo o ar sami Allahu liman hamida la dani no rabbana wa la ilaha anta isa mo duro ti beleri ire ni beleri igun ni won mo kaluku wa mbo ti ele amen la jo ngbenu le wallahi ada won mo hasaritul hasuda awa won la jo naja isa kure amo won min alirusumi awa won la jo ngbenu flati amo won wa alirijabi wa benu o ma se currency amo won wa rainil kulubi wa benu awon girlfriend e ta naware ni ah dayila o ma da ma si ma naware re kure elomi ni girlfriend bi marun ati tun wa gba aye re bi pe n tolohun tori e pa awon ajo kan re ohun la wa fi saye loni two some three some obinrin ati obinrin ton wa n bara won sun ninu aye kan soso yi n tawon ajo kan se tolohun fi ko won ko nle ohun la wa n se nisin two some three some keyan ba enikan se tan ko wa joko le ko mo wa wo bo ti bele keji se e wo aye olohun si ni suru olohun ni kan ju pa eyin re anabi ti be mi ama e n bo wa e sa wo sare e mo bo e wo sare nbe mo ti duro de meni na ni a si da won ma ba tin ko ra wa kinu al hasuda oni ke te yan ablatif olodo olomaje mo jo ba won naja amina elegeji min alirusumi ablatif olodo ba bo ni pete loni ni badan o to ba obe lohun elegeji nu won ta ma awa re si jo n to wo bowo ama da ma olodun lo ma won ni bo ba pa bo ba ogun lese awa won la jo nje o mo baba wa mo agba fun le badan nikin bo be lohun olodun je ora buru won amina elegeta wa alil ijabi awon ti mo se mo ore tolorun ba se fe da ah ah lati injo na injo won bi na la ila ala buru nu won yo si le da won mo bi o si tun mo bo gbe bagi dani ohun ni o si pa o mo bo be ron mo je pa won ka o warainil kulubi eleke ni wa pe rainil kulubi abi ki lo wi warainil kulubi ablati bo lodo baba imam agba fun le ibadan awon ni won joko yi won ni ah rainil kulubi adawo ni won koda be yen ba ni won obinrin bawo obinrin ti da to tun won gurege yi nisin mefa nbe nu won e godo fe be ba fe oluwa re yo ti da ni o ba ku laye allah ohun lẹyin tẹ mọ ṣe sina ọsaya tẹ legun àti itọ ga àti itọ pẹlẹbẹ gbogbo ejò jíjẹ ọba yí ara ẹ jẹ ọgbọdọ rẹ ni aya rẹ ga wọtamẹlọ lòun wá tiẹ àìrí àìrí ọràn àbá wọtamẹlọ
Hasaritul hasuda ogigi le yaku min alir rusumi mori mogun mori tohun mogun olorun si da adawo saye nisin ama kan yoju wa saye nisin adawo ni won gbogbo nta won ya wa fi pamọ daada ta ari titi ta fi dagba awon yo kale ni ki o ya se nto ba anti mi to da so bo ti e Hasaritu hasuda min ahli rusumi wa ahli al-ijabi wa ayni al-qulubi ma kuntu illa ma sha'a rabbi min al-madi hatta zaman al-masib ma kuntu illa ma sha'a rabbi oya itagure min al-madi hatta zaman al-masib currency olohun se nkan nu aye olohun se to fi wa pamọ fọra wa ta dara wa ma ani lore wallahi ani lore olohun seun to fi apamo funra wa allah ani leni ta ba rin a ma darin afani a warini lkulubi awa kan bi awon lele kerin eni tokan won ba ti dipeta soro e tokan won ba dipeta soro yen bayi e da o si ni jeyan mo ti fi ko laye ablatif olodo ola baba wa gba ton jogo yi ola fa awon waju olohun Olorun maji oko ja won. Amina. Aya so ko to ri kaji ti ma lo. Wa yurji kallahu min marati wa jununi. Mo to wa bo bi Olorun. O se 47 years loni ablati bolodo. Dakun Olorun. Maji ora pada si bu ko si la o ni bi gogun tin ba nja isan. Amina.